kábíyèsí àrólé oòduà ọọ̀ni ilé-ifẹ̀ ọba babátúndé ẹni ìtàdéyẹyè ògúnwùsì ọ̀jájá kejì kábíyèsí mà ti fa ìbínú yọ. kábíyèsí sì ti gbé ìgbésẹ̀ lórí géńdékùnrin kan tó fẹ́ máa ba kábíyèsí lórúkọ jẹ́, tó bọ́ sórí ẹ̀rọ ayélujára tó ń parọ́ mọ́ kábíyèsí pé òun ni bàbá tó bí òun lọ́mọ. ẹ rántí pé inú ọ̀sẹ̀ tá a wà yìí ìní fọ́nrán géńdékùnrin kan ló máa gba orí ẹ̀rọ ayélujára nígbà tí ó bọ́ síta tó sì bẹ̀rẹ̀ sí ni máa sọ pé kábíyèsí ọọ̀ni ilé-ifẹ̀ òun ni bàbá tó bí òun, àti pé ó ti pẹ́ púpọ̀ tí bàbá náà ti bí òun, tó sì ní kábíyèsí sọ fún ìyá tó bí òun pé kóun àti ẹ̀ ìyẹn ìyá òun àtòun káwọn fara wọn pamọ́, káwọn má sì jẹ́ kí ẹnikẹ́ni ká mọ̀ pé òun ni òun bí òun. gédékùnrin náà wá jẹ́ kó di mọ̀ pé òun ò lè gbé ara òun pamọ́ mọ́. ó ní kí kábíyèsí tètè ṣètò ẹ̀ kó kéde fún gbogbo ọmọ nàìjíríà àti gbogbo ọmọ yorùbá pé òun gan ni bàbá òun. ó ní òun fún kábíyèsí ní oṣù méjì péré. ó ní bí kábíyèsí ò bá ṣe eléyìí òun yóò tú àṣírí ńlá, àwọn àṣírí burúkú síta èyí tó pé èèyàn kò mọ̀. ṣùgbọ́n nígbà tó ń fèsì nípasẹ̀ agbẹnusọ ẹ̀ ọ̀gbẹ́ni Moses Ọláfárè, kábíyèsí ní bàbá ńlá òpùrọ́ àti abanilórúkọjẹ́ ni géńdékùnrin tí a kò tí ì morúkọ ẹ̀ dàsìkò tá a ṣàkójọpọ̀ ròyìn yìí. kábíyèsí ní òun fẹ́ kí gbogbo ọmọ yorùbá mọ̀ pé òun kò lọ́mọ kankan síta, gbogbo ọmọ tóun bí pátápátá ní gbogbo ọmọ yorùbá àti àwọn ọmọ ìlú Ilé-Ifẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun mọ̀ tóun ti dárúkọ wọn, tí kábíyèsí sì jẹ́ kó di mímọ̀ wípé bàbá dáadáa lòun, òun sì ń ṣe ẹ̀tọ́ lórí gbogbo àwọn ọmọ òun àti àwọn ìyàwó òun. ó ní òun wà ní bí ọmọ kan pamọ́ kóun wá máa gbé pamọ́ kó lòun ní tọ́jú ẹ̀. kábíyèsí ní ṣètà ìṣòwò ni àbí kíni. ó ní bàbá ńlá òpùrọ́ ni géńdékùnrin náà, àti pé ó fẹ́ ba òun lórúkọ jẹ́, ó fẹ́ ba orí adé jẹ́ lórúkọ jẹ́ ni. ṣùgbọ́n kábíyèsí wá jẹ́ kó di mọ̀ ọ́ póun kò dákẹ́, òun kò sì sùn lórí ọ̀rọ̀ yìí. ó lóun ti fi ọ̀rọ̀ tó àwọn agbófinró létí láti gbé ọkùnrin náà ká fi jófin kó lè jẹ́ ẹ̀kọ́ fún àwọn tó máa ń ba àwọn èèyàn lórúkọ jẹ́ lórí ẹ̀rọ ayélujára. kábíyèsí wọ́n tún wá dúró sórí eléyìí o. ó wá bẹ̀ gbogbo ọmọ yorùbá àti gbogbo ọmọ nàìjíríà pé bí ẹnikẹ́ni bá mọ ọkùnrin náà àti báwọn ṣe lè rí i mú, kó tètè kàn sí ààfin Ilé-Ifẹ̀ ní ẹnu wá ní ìlú Ilé-Ifẹ̀, tàbí kàn sí tẹ̀sán ọlọ́pàá tó bá súnmọ́ wọn láti gbé ọkùnrin náà.